la fi júwe èèyàn rẹ̀ èèyàn bí la fi júwe èèyàn bí ọlọ́run nìkan ní kò sóhun tá lè fi wé o example irú èwo ni wọ́n fẹ́ jẹ́ náà. Hi everyone, my name is KS Omalaka. Keep watching BC Ologe. It's interesting. nítorí bí àwọn tó ní ìlú fún wa àwọn ọlọ́jà ní iṣẹ́ ìṣeṣe gbogbo ẹbí pátápátá ìjọba mi lè yan àbọ̀ yìí ọba mi rí àwọn àgbàdo. ìlú lẹ́yìn mi. Alájà
Only